ọlọ́jọ́ ìbí okú oríire àṣeyí ṣàmọ́dún àpẹ́láyé. àpáta dé àpáta pàrẹ̀ ìwìdé kọ́ńtò òní lọ́jọ́ bí rẹ òní lọ́dún rẹ má wo lẹ má rọra. àjàó lórí ire ọkùnrin afárádá afárá òdà ohun tó dá mi lójú ni Látìfì yóò kojú odò láì farakomi. ọmọdé mọ́lá má wo lẹ má ra bá. happy birthday to you orí ẹ jẹ́ kó pẹ́ láyé orí ẹ jẹ́ kó sọ̀pọ̀ ọdún nínú ayé láṣẹ lọ́wọ́ bá mi Èdùmàrè. branch chairman gbogbo àtàn pátápátá nílé lóko okú oríire ilé ẹlẹ́keje tó ṣí láìpẹ́ yìí akọni ọkùnrin dẹ̀dẹ̀ gidi ọkùnrin dẹ̀dẹ̀ gidi. ìwọ ló tó ń jẹ fẹ́jẹ́ tó tún gbàwó bọ̀ wá sílé. Abẹ́òkúta níṣẹ́ lé bàbá rẹ̀ kí n wá tó máa lọ. merit gold pẹ̀lú rẹ́ṣíkò àwọn gangan ni wọ́n sọ wípé lónìí ọjọ́ bíi rẹ̀ wọ́n ní àpàdéwì wọ́n ní kí n gbẹ́nu dákẹ́ òwúlò. ó yá jẹ́ ń bá òdélé bàbá tó bí ọlọ́mọ. ará ọ̀bàmùdé ọmọ ta dáta lẹ̀kọ́ lẹ́rọ̀ ọ̀bà kíjò má jà kọ́mọdé ọ̀bà má jẹyọ. ọmọ yúnwẹ́ ilé ọmọ yúnwẹ́ ọmọ gorowa ọmọ ṣe kẹ́mú ṣe ọmọ onídókìtì pa ọmọ mámúmámú mọ́mú kan yìí náà máa wọlé máa rọra. ó sọdún èyí wá ṣèmí ìsìn lágbára lọ́wọ́ ọlọ́run lágbára lọ́wọ́ bá mi Èdùmàrè. tó mọ̀ wípé funfun náà àgbọn láyé ń jẹ omi àgbọn gángan lóògùn. ọmọ aráyé ò rágbọn kọ ọmọ aráyé ò níkọ̀ wọn níkọ̀ṣẹ́ ọwọ́ rẹ láṣẹ lọ́wọ́ bá mi Èdùmàrè. ìwọ yọ̀ǹda lákọrí kò jẹ́ ká máa bá kádàrá jà. olúwa ọba mi ti gbé ọ̀gá ó ti gbé sókè lálálá ò ní jábọ́ mọ́ iwájú lọ́lá erin lọ iwájú lọ́lá ẹ̀pọ̀ ń lọ iwájú ló máa lọ láṣẹ lọ́wọ́ ọba mi Èdùmàrè. ikú ní jẹ́ tẹni tá àti iwájú ló máa lọ. tọ́ḿblò ó sọdún èyí o láṣẹ lọ́wọ́ ọba mi Èdùmàrè wàá ṣèlú yìí.